yorùbá bá bàbá bí omi òkun, yorùbá bá bàbá bí omi ọ̀sà, yorùbá ọmọ tó ní orírun ni, yorùbá orúkọ ńlá èyí tí a kò lè fowó rà. ǹjẹ́ tí a ò bá lákèésí ara, àwọn tó jó lórí wa wọ́n ti fẹ́ ta wá dànù, wọ́n ti fẹ́ sọ yorùbá di àrè lórílẹ̀‐èdè nàìjíríà. ǹjẹ́ tí a ò bá lákèésí ara, tó bá ṣe díẹ̀ sí yorùbá di àrè, àwọn tá à ń pè ní yánmírí wọ́n wá dọmọ nílẹ̀. gbogbo ohun rere gbogbo tá a bá wò ló èkó sáà tí wọ́n ń gbéṣe lóhun àrà gbogbo látọwọ́ àwọn ọmọ Ìgbò ló ti ń wá, àbí ọmọ haúsá, nítorí pé tán bá lówó wọn máa ń ran ara wọn lọ́wọ́ ni. bí haúsá kan bá dé orí ipò, gbogbo ọmọ haúsá pátá ni yóò rántí. àní bí ọmọ Ìgbò kan bá dé orí ipò, gbogbo ọmọ abúlé rẹ̀ pátápátá ni yóò lọ kó jáde, ní òní ẹ máa bọ̀ lẹ́kọ̀ọ́, owó ń bẹ, ẹ jẹ́ ń fi yín sẹ́nu iṣẹ́, tẹ́ ẹ bá ti mọ iṣẹ́ ṣe kẹ́yìn náà kò dá dúró. ṣùgbọ́n yorùbá nínú níbí ni àtọ́jú kòkòrò olè. èmi nìkan mo fẹ́ jọ̀gá, èmi nìkan mo fẹ́ jọ̀gá, mi ò fẹ́ kẹ́lòmíì ò tó mi mọ́, kò jẹ́ kí yorùbá mọ̀ wá wù. inú níbí ni káṣèkà rẹ ni yorùbá ló wá gbégbá orí òkè. ṣùgbọ́n níbi tá a ti ń ra ni lọ́wọ́, a ò rí yorùbá kankan níbẹ̀. bọ́mọ yorùbá bá gbápò tí pòun ó dìbò, gbogbo yorùbá ni ó sàsẹ́yìn tí wọ́n ní àwọn ò lè dìbò fún, nítorí wípé wọn ò ní fẹ́ kẹ́nikẹ́ni kọ́mọ lágbájá ó ga jọmọ tàmẹ̀dù lọ. ṣùgbọ́n tí ará abo mìíràn bí yánmírín kan bá gbápò tí gbogbo yorùbá ni ó fọwọ́sowọ́pọ̀ láti ràn lọ́wọ́. àwọn tó wá jẹ̀ wá dolórí wa, wọn ò tiẹ̀ wá fẹ́ dára, wọn ò fẹ́ mọ ohun tó ń jẹ́ yorùbá mọ́. àwọn tó wá ti kaka tí wọ́n débẹ̀ tán, wọ́n ti gbé orílẹ̀-èdè yorùbá tà, wọ́n ti gbé orílẹ̀-èdè yorùbá tà, wọ́n ti sọ yorùbá di àjòjì nílẹ̀ yorùbá. àwọn tó jẹ́ tá à ń pè ní yánmírín, àwọn gangan ló dọmọ nílẹ̀. ẹ jẹ́ ká wo gbogbo ìlú èkó sáà, ká wá wo ibi tí ó jẹ́ ilẹ̀ ti yorùbá, tí yorùbá fowó rà, tó jẹ́ pé yorùbá gangan ló ní. àní gbogbo iléeṣẹ́ ńláńlá tá à ń wò nílùú èkó, àwọn àrè ló ní pátápátá. gbogbo ohun àrà ribiribi tí wọ́n ń dá lẹ́kọ̀ọ́, àwọn ọmọ àrè ni. ọmọ yorùbá wọn kówó wọn sá lọ òkè òkun. nígbà táwọn gan ti tara wọn tẹ́lẹ̀, èyí tó bá lówó nínú wọn tó bá fẹ́ rọ́wọ́ yọ, wọ́n á tún gbé wọn níbo ló ti rówó, kó wá ṣàlàyé ọ̀rọ̀. nígbà tí wọ́n bá lọ tó bá bọ̀, nígbà tí wọ́n bá kó wàhálà bò ó, tí wọ́n da ilé ayé rẹ̀ ríboríbo, òun gan yóò ná pápá bora, yóò sá lọ ni. àwọn àrè wọ́n wá ń ralẹ̀, wọ́n kọ́lé. ọmọ yorùbá dẹni tá ò lè rí lórí pápá, wọ́n dẹni tí ń sọra wọn dẹrú. nígbà kan lóyìnbó wá sí nàìjíríà tó ń kó wa lẹ́rú, talẹ́ àti ìjà àti gbòmìnira. irọ́ là ń pa pátápátá, ọmọ yorùbá ò gbòmìnira. àwọn orílẹ̀-èdè mìíràn lè gbòmìnira, ṣùgbọ́n àwọn ọmọ yorùbá wọ́n kọ̀, wọ́n ò gbòmìnira. àwọn ni wọ́n tún tẹ ọkọ̀ létí tí wọ́n lọ síbi tí wọ́n ti fi wọ́n ṣẹrú. ẹ tún sanwó pléènì lọ ṣẹrú nílùú òkèèrè, nígbà tó lúwa lóhun ti tú wa sílẹ̀, tó ti fún wa ní independence. táwọn kan bá tiẹ̀ kóra wọn jọ tán náà wọ́n fẹ́ frustrate ọmọ yorùbá. ǹjẹ́ kí ló dé táwa gan ò fọwọ́sowọ́pọ̀ ká ké polúwọ ọba tó dáyé òun ọ̀run, ọba tó ti fi wá sórí tẹ́lẹ̀, kò sọ pé òun ò lè fi wá sórí mọ́. ṣùgbọ́n ọ̀tẹ̀ tẹ́ńbẹ́lẹ̀kún òun ni ò lè jẹ́ ká jà. torí pé kí ni yorùbá ni yóò pọ ọmọ Ìgbò tó bá mọ̀ pé òun rí jẹ lábẹ́rẹ̀, ni yóò sọ gbogbo àṣírí pátápátá wípé báyìí níbi tágbára yorùbá kù sí, tẹ́ ẹ bá ṣe báyìí, tẹ́ ẹ bá ṣe báyìí, wọn ò ní nǹkan kan, kò síbi tí wọ́n lè sá sí mọ́. èyí tó bá jẹ́ pé haúsá ló fara mọ́, yóò wá sọ pé báyìí gbogbo ẹni tó pè lọ́rẹ̀ẹ́, ọ̀tá tó pè lọ́rẹ̀ẹ́ ni yóò wá tú gbogbo àṣírí ọmọ yorùbá fún tán. nígbà tí yẹn bá ń halẹ̀, á wò báyìí, á ní pé ṣé mo ti mọ gbogbo àṣírí yín, gbogbo ohun tó ń bẹ ibi tẹ́ ẹ fi ṣagbára pátápátá láti mọ̀. bí wọ́n ṣe gba gbogbo agbára nàìjíríà jẹ́, ọmọ nàìjíríà, bí wọ́n ṣe gba agbára ọmọ yorùbá jẹ́ tán, ọmọ yorùbá ni ó tún sọ fún wọn, ohun báyìí lẹ́ ò ṣe, ohun báyìí lẹ́ ò ṣe, omi bá tán lẹ́yìn ẹja lẹ́bàá mú ṣìkún. láì kò mọ̀ pé ẹni tó rò pé òun ṣèkà, ó ń ṣe fún ara rẹ̀ pẹ̀lú. nígbà tó bá pẹ́, ẹni tó gbé wọn lẹ́yìn, òun náà wà á dẹni tó wá fẹ́ yẹ òun gé jẹ. nígbà tó bá wá ń gé jẹ tán, ni ó wà rántí pé mo ti kọjá àyè. ǹjẹ́ bẹ́ẹ̀ ká bá gbóró mọ́ ni. nítorí ìdí èyí, ẹ̀yin olórí wa, ẹ̀yin tá a dìbò yàn yípe kẹ́ lè jà fọ́mọ yorùbá, ẹ̀yin gangan lẹ̀ dáta tẹ́ ẹ tún ń ta wá lójú, ẹ̀yin gangan lẹ̀ ń pọ́n wa lójú, tẹ́ ò ṣàánú fún wa.
gbogbo ilẹ̀ èkó tí wọ́n gbà pátápátá fún àgíríkì gbogbo rẹ̀ pátápátá kò sóhun oko kankan níbẹ̀ ilé ńláńlá látọ̀dọ̀ àwọn àrè gbogbo ló kún gbogbo lẹ̀. Ǹjẹ́ tí wọ́n bá ra ìlú èkó tán wọ́n á bọ̀ sógùn state tí wọ́n bá tún wá ra Ògùn state kan wọ́n ó bọ̀ sí ọ̀ṣun tí wọ́n bá kó lọ́ṣun wọ́n lọ èkìtì títí wọ́n fi ra gbogbo ilẹ̀ yorùbá tán. Nígbà tẹ́yìn tí ń kó wọn ṣe ẹrú nínú oko tẹ́lẹ̀ wọ́n padà wá máa kọ́ ọmọ yorùbá ṣe wọ́n padà máa kọ́ ọmọ yorùbá lẹ́rú wọ́n wàá sọ wọ́n di ẹni tí ń roko nígbà tí ó bá sí ohun tí wọ́n fẹ́ gbé ralé tí ò sí ohun tí wọ́n fẹ́ gbẹ́kẹ̀lé. Ẹ̀yin ìjọba ẹ ronú ẹ sọnù kẹ́ má bàa sọnù. Ẹ̀yin yorùbá gangan tẹ́ wà nípò agbára tẹ́ torí agbára tẹ́ ń tú àṣírí gbogbo ọmọ yorùbá ẹ ronú dáadáa torí kẹ́yìn kẹ́ má bàa lọ sóko ẹrú ìrandíran yín yóò padà ṣerú gbẹ̀yìn. Ẹ ṣọ́ra ẹ jẹ́ ká ronú bẹ́ẹ̀ bá ronú tẹ́ ẹ̀ bá sọnù ẹ ó sọnù pátápátá. Ṣùgbọ́n mi mọ̀ dájú pé ẹnikẹ́ni tó bá lólúwa ó ti lóhun gbogbo. Ẹni tó bá ní Kristi ó ti ní ìgbẹ́kẹ̀lé pàtàkì. Kò sóhun tó lè dé nínú ayé tí bàbá òmọ̀nà àbáyọ. Ẹni tí ò ní Jésù ló níṣòro ṣùgbọ́n ẹni tó bá ní Jésù ó ti rí ọ̀nà àbáyọ. Torí pé Jésù tó ń bẹ nínú ayé àwa ló jẹ́ kójú wa lè ṣí ká lè mọ ohun tó ń lọ lórílẹ̀‐èdè. Ǹjẹ́ ẹ̀bá jẹ́ ẹ̀yin náà ẹ̀bá sùn kẹ́ rorí kẹ́ ronú kẹ́ ro gbogbo rẹ̀ pé ẹ ti ta orílẹ̀‐èdè Yorùbá. Wọ́n ní àmọ̀tẹ́kùn gbogbo àṣírí àmọ̀tẹ́kùn náà lẹ́tí kúkú ti sọ fún wọn gbogbo rẹ̀ wá ti di kinní. Mo mọ̀ pé ṣùgbọ́n ọba tó ní wá tó dálẹ̀ Yorùbá tó fi ṣolórí kò ní padà kó lẹ́yìn wa títí láéláé lórúkọ Jésù.